kàtìkàtì ṣe fún ọ nígbà tó o fẹ́ wá sí pé tó o bá ti kó ònú ilé o ọ tún tankú ààrẹ fẹ́ lómi mo bí ọ léèrè ìbá tiẹ̀ wá jẹ́ pọ̀ kú ní ọ wà ní kí àwo rẹ̀ mọ́ gbélé mo bí ọ léèrè ni. àbúrò mi tí mò ń sọ̀rọ̀ yìí sà ọmọ tẹ máa gbádùn àbágbé ẹ ni because ó tutù bí èmi báyìí náà ni sà. ó tutù bí èmi báyìí náà ni sà. ta ni ń tàn. èmi fúnra mi mọ̀ sà. ìwọ tutù má máa ń tàn ọmọ bá wọn tàbẹ́là. ẹni tó burú mọ̀ sà mo mọ̀ pé mo tutù. ẹni burú mọ̀ ẹni tí ó sọ fún ní orí èmi ò wá nífẹ̀ẹ́ nu mi sọ àmọ́ mo mọ̀ pọ̀ burú ọ̀tún lékè sósò bí ẹyẹ àtìngà ìwọ ni. bẹ́ẹ̀mi ọba tiẹ̀ sọ̀rọ̀ kọjá pé mo gọ̀ bí ìdí ìbọn kò yẹ kí wọ́n mọ̀ pé nǹkan tí ó là láti ò lè sẹ́ni pé kéèyàn kan kú òun ilé kọ̀ wá tún ló gbélé fẹ́ lómi ó tiẹ̀ fẹ́ lè ní bí àbúrò rẹ̀ bá lò tán o ọmọ tábúrò rẹ̀ náà bá tún bí kọ́ ọmọ ìgbé bí ẹ kúkú jogún lé. tankwa ò sí nínú ọ̀rọ̀ ayálégbé táyálégbé kan bá ti kókó kẹlòmíín náà sanwó kókó wọlé ni kì í ṣe lè mọ̀lẹ́bí. bọ̀sà owó mi ṣì kù bí owó ọdún kan àti bí oṣù méjì sá. o mórí ọlọ́run o ṣe kí ni o mórí ọlọ́run ẹni bá mórí ọlọ́run ó mọ̀ pẹ́ dù o mórí ọlọ́run. bébí lèmi lèyàn ó gbé tí ó sọrí ibú kú òun bẹ́ẹ̀ bókó mọ́tò márùn-ún débi ó lè má mú kankan kú òun bẹ́ẹ̀ nínú ilé kan nu inú ilé mi sì lèyàn ó wà ní ọbẹ̀ lọ́ọ̀ ní onírí ọdún ọlọ́run tí ó fi kú òun bẹ́ẹ̀ inú ilé mi lẹ́lòmí ọ̀ wà ní onírúurú débi tí ó sọ rí. kẹ́lòmí ò tó ṣe familiarization lé kó tó ṣe pé ìpínlẹ̀ lé yóò ti rí ewúrẹ́ dúdú mọ́lẹ̀ sínú léhùn láti fi kó àìsí kí àwọn ayálégbé rẹ̀. ǹjọ́ mo ti kọ́lé yìí mi ò rí mọ̀lú mọ́lẹ̀ rí mi ò sì gbẹ́bọ sínú ilé rí. inú re òun mo rì mọ́lẹ̀ inú ilé yìí àti wáárẹ̀ òun mo rì mọ́lẹ̀ bẹ́ẹ̀ òun gbogbo yín fi ń sórí rẹ̀. kò sí kàkánù yín tó sórí ibú inú èmi náà sì dùn àbí kò fọ́ ní lára gbà mo ti gbà yín nulẹ̀ wọn gbàjọwọ́ ọdún méjì lọ ẹlòmíì àti lọ báyàn rí tó ní ká wá san owó ọdún márùn 250 tọ́sán. síbí lára àwọn tí ń yálégbé ní àti rí ìtọ́ra ọkọ̀ kan àti rí ìtọ́ra méjì àrí tí ọ̀gbọ́kọ̀ wọlé ní tó sì gbọ́kọ̀ lọ èyí ó gbélé ibòmíì ọmọ mọ̀kú lọ́wọ́ rẹ̀ pípípí ni wọ́n mọ̀ ṣàìsàn wọ́n mọ̀ fowó wà rẹ̀ kí inú kí wọ́n gbọ́ lé Ìbàdàn lẹ́nì kí wọ́n gbé lọ Abẹ́òkúta lọ́la àmọ́ tọ̀dọ̀ wa ò rí bẹ́ẹ̀ mẹbí inú pọ́ lálàáfíà òun lọ́kàn rẹ̀ fi balẹ̀. ẹ̀rí kí n so nǹkan mẹ́nu ọ̀nà jẹ́ ti ń gbé mi ẹ̀rí mi kí n jí ń dájú lé pé mò ń wọ́lẹ̀. gbogbo oore tọ́lọ́run ti ṣe fún ọ yìí kò yẹ kó o tún béèrè síngì tí wọ́n bá ta ń jẹ fún ọ.